thy faithfulness, oh God my Father. There is no shadow of turning with thee. Thou changest not, thy compassion they fail not. As thou hast been, thou forever will be. Great is thy faithfulness, great is thy faithfulness. Morning by morning, new mercies I see. All I have All that I needed, thy hands has provided. great is thy Faithfulness, Lord, unto me. O ṣeun o bàbá, o ṣe o Jésù, o ṣeun o bàbá, o ṣe o Jésù. Kí ni bá fi san oore rẹ bí o sì pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún àwọn kò tó fún ìrẹ. O ṣe o Josephine kọrin ọpẹ́. O ṣeun o. Josephine, happy birthday. Lọ́jọ́ ìbí mi lójó. Kí ni kò? Ó ṣe pọ̀ tó. All right now, my doro we, Baba my doro we. Rafia gbéyàwó we dàgbé na maye. We wuyi ozana mi mayo fa. Ekun we wuyi wuro we oginyo we. Madoro we, Baba Madoro we. Rafia gbéyàwó we dàgbé na maye. We wuyi ozana mi maye fa. Ekun we wuyi wuro we oginyo we. No yere mi o wese negoka okute tebite me waye domo baba aboni marino ekiwe mbayaro Wese o keno mwe itoa. wese o ogene mo itoa o baba Wese o keno mwe itoa. ọlọ́jọ́ ìbí ló tún kọrin ọpẹ́ tó wí pé gbọ́ná àánú máa lọ sọ̀rọ̀ bàbá agbára mi máa kọ o ìwọ ni. Àánú máa lọ sọ̀rọ̀ bàbá agbára mi máa kọ o ìwọ ni. ọlọ́jọ́ ìbí congratulations Josephine many happy returns o àmì àṣẹ o. Àánú máa lọ sọ̀rọ̀ bàbá agbára mi máa kọ o ìwọ ni. Afenge Josephine every April 22 ìwọ ló ní. Àánú máa lọ sọ̀rọ̀ bàbá agbára mi máa kọ o ìwọ ni. Olùsọjí Awóṣìkà Oǹdó nílé òun ló lọ́wọ́ orí ẹ̀ ó ní kí n máa kí ẹ. Màmá nífẹ̀ẹ́ mi màmá Benjamin ìwọ ni màmá Victor ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Àánú máa lọ sọ̀rọ̀ bàbá agbára mi máa kọ o ìwọ ni. Àfínjú nọ́ọ̀sì tí mo bá ròde o Josephine Texas Shalom wà tó gbé pawó wálé. Adégòkè ọmọ kú mọ́ọ̀lù o ṣó o gbọ́ òun ló rán mi sí ọ
tó ní wà pẹ́ láyé òní kan jú wọlé láéláé ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ sí i ìgbádùn ọdún kan ni o Afenge Josephine tí mo bá ròde ọlọ́lá Atabatubu mọ kíẹ̀kíẹ̀ pé wà fọwọ́ pàgùn fèrè ìjọbi àmì Jésù o àmì ló sọ̀rọ̀ Josephine happy birthday ó ṣọdún ọdún ìwà àṣẹ mi tọkọtọmọ ikú onígbà ní rèwerèwe o aṣọdúnmọ́dún làwọn aṣọdúnmọ́dún aṣọrọmọrọ làwọn aṣọrọmọrọ ó ṣọdún ọdún ìwà àṣẹ mi sí o.